Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojú lọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn ó lárinrin. Sinimá yìí gba akọgbè. Àporúkọ sinimá yìí ní Yẹmí Aládò. Yẹmí Aládò jẹ́ sinimá kan tí ó lalẹ̀ wù tí ó ládùn tí ó lárinrin. Sinimá yìí ó làmìlaka. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tí ẹ ti wo apá kìíní, ẹ rí bó ṣe ládùn tó. Apá kejì sinimá yìí ó ti wá ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Yẹmí Aládò ó jẹ́ sinimá kan tí ó ládùn tí ó lárinrin. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tí ẹ ti wo apá kìíní, ẹ má ṣe gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè wo apá kejì sinimá yìí. Ẹ má ṣe gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa wo sinimá wa lóòrèkóòrè nígbàkigbà tí a bá fi sinimá rẹ̀ síwájú. Ẹ ṣé o, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Èmi tí tòótọ́ orúkọ mi ò yípadà, ọmọ aláyọ̀.